أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى اسم إلا هو ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فما كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المنى يا من بمني على قوم موسى أنزل المنى والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجا منهجه إلى يوم الدين وبعد. Aduko rasio do lo alhamdulillah atora le ku ke ati ge fa so jada annabi wa muhammad sallallahu alaihi wasallam iko lo olorun ko ba annabi ati awon ra le re atan sahaba re ati gugu awon muslimini apapo aton kirawa pe a ku amujuba eto albasiro eti ma wa siti gbe ni kokan ni le se television IATV ni ilu ibadan bi ile se na olorun je ko ba je amen Olorun ji ko daru. Amen. Wala ja kan so re wala gbun la ilaha illallah. Onigbo owe to yi Olorun ba ni se dada fun. Amen. Alijanna wo Olorun ni won wa Olorun ba ni fiyasa alijanna. Amen. Arsi ki won Olorun ji ko ma lo kesi. Amen. La hawla wala quwwata illa billahi alazim. Answer ayi lo lana awon meje ti won wo alijanna ati won wa la be buji Olorun. Lojo ti oni si buji keke ma aya fi buji Olorun nikan. Anabi koko ni tani o Imam Adinan Imam tojo ni dede abasiwaju toje ori dede ogun tin se joba re lori dede ni fin se ha ni jo ti o ba si ibuji kankan ma ti opolo ma so soko soko ti agun opo kaluku elomi yo go dese elomi yo mu donukun elomi yo mu de itan gugu e pata ni bese kaluku ba se to oni agun yo se mo kaluku njo na won kan wa la be bujo olohun ta won ma gbadun e olohun ka wa kunu won amen olohun ka wa kunu won won ma gbadun won ma gbadun lo anabi wa ni akoko nu elekeji washabun odokan nasha afi ibadatillah asiko odo ti e ibi ijosin lo lu si ibi ijosin o fi ijosin fo olohun ko dan kankan wa ko mo lohun ah e ba n so fun pe odo ti ma n ti yan gan gan lati lo zizina odo ti ma n ti yan gan gan lati lo ma dale ru lati ma pa yan odo ti ma n ti yan gan gan lati ma ni de oru ohun wa lu odo ti e si bi tesin ah to ba dijo na abebuji olohun ni o wa eleketa anabi ni sallallahu alaihi wasallam imamun adilun وشاب نشا في عباده الله ورجل اتوما نيكا دعته امراه
okunrin kan to bi yin pe iro bi wo ni that man si bi nwo jamai ki so ordinary obin ti e ba leyan re wa obirin re wa ti e ba leyan ni ipo ninu ilu obirin ni ipo yi ti en le fi consider be obirin mi o ti e fine ti o ba ti wa ni ipo kake ah yin ma ri nkan tap lodo re tem ki iyan le consider olorun to wa fun lewa o tun ni ipo o wa pe yan pe ko won wa ba nsisi na ti okunrin yen wa le mu mara ti won so fun pe inni akhafullah ah emi bere olorun mi ja siru ile ta e ko tu wo lo fe wo o so fun ke mo wo ri gugun to wa fe gbe si aye ma ma se fun ah adura gba o le wo to wa je yi pe ti e wa ni kenyo ori yan ni dubai ko ri go ti ma spark ile olorun fo birin be anabi wa lo wa le mu mara ko wewa ko wowo o wa ni inni akhafullah in bere olorun ha iru eni o lojo ti gbogbo aye torun ba npa gbogbo aye bayi ohun wa la be bojo olorun ni o eleke rin warojulun warojulani abawon meji ore meji o le jokun o le jobin tahaba fillah won ni fi ara won tori tolorun ni o ni fe won ijitama a alehi ori re ni akora won jole lori ba mi jiji se ni bara won se tori tolorun ni aye ko lo su won po tolorun ni fi ni fi ara won watafarraqa alehi ngba won o si fira won le na won fira won le nitori tolorun tolorun yin oyo ko nu gbesi aye won jama e jawo en ta wa ba se tori kila fi ba se en te ba para yin se nitori tolorun laye ore yen na le se la likiama ama nu ore tolorun o se ni pe njo ti gbogbo aye ba wa ninu damu ti gbogbo aye ba wa ninu fitina ti gbogbo aye wa ninu hila hilo ami jojoko labe bojo olorun olorun ni al akhillah yawma idhin badun li ba'din adu illa lil muttaqin olorun ni se ri awon ore ayo ti en ba mura lori aye la ye apakan won atapakan won ore ni won o abi al akhillah yawma idhin ba'duhum li ba'din adu olorun ni awon ore te ba jo se laye to ba dali kiyama e do tara yin n to lo n so nu e barayinja illa lil muttaqin aya fawon to ba je pe iberu olorun tori to olorun o ni fi kora won jo ini kan ni o ni dija la likiama alikiama lo bi je ko awon ba ma so pe je ataye yan ju e gbogbo n to ba ni fa wa le la likiama aye ni ka ti yan ju e ka ta ye yan ju e ko to dala ira ka ta ye yan ju e ko to dala ira anto le dawa lesinu laliki yauma kata ye ya ju e ko to dala ira omo niyan ore atore ti an kora won jo nitori tolorun ori re won wa won o bara won si tori taye e te ba bara yin se nitori tolorun ore yen a ma last sugbon te ba bara yin se nitori taye o ele wa disappointed o di melo o di meta meni wa rajulun ele kanunu qalbuhu mu'allakun bil masajid emi re maslasi ni man wa mustas le mi ba ti ki suri te fa oke ashive to ki se en ti won pe lo ti won ni olorun ni wa ida qomu ila salata ila salati qomu kusala ti an ba pe run bayi ta won na fi ki ba fe lo ki usala won go la ki suri na o joro sugba to ba re yan ta pa won yen ba wa nbe ah o ye ja lo ki run iro ni o ojo ayira sen ni awon to je pe gbogbo gba qalbu mu'allakum bil masajid emi won ma be ninu masjid ni bi kasi ko ro ti to kun o ti lo kini olorun ni e ba nso fun pe emi won si nso ma ni emi olorun ile emi olorun ah bo se nso ma o e gba be yi pe nijo ti orun ba npa gbogbo aye awon o joko bayi orun o si ni pa won o di melo o di marun
warajulun atomaniya kan ta sodda ko bi soda cotton anabi ni olo si sara fa akhfaha o wa fi sara npama de bi pe hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminuhu owo otun re ko si fi man towo si ena o fi pama ko si si ari mi ko sale awo Olorun la tubuti lu soda ko ti kun bele man ni wale ada sara te ba se e ma fi re gun baje inu ma je meji ti ma je ki se oja tewo gba ni waju olorun akoko nbe ona ni al-ikhlas sincerity ko je pe tori nta si yan tori tolorun ni abi se a se tori eda en ba se kan tori eda yo fe keda oyin lori e te do ba ti wa yin oni sin Canada sugbon to wa sin kan tori tolorun eda yin o eda oyin o olorun oba to da wule yin tori tolorun lo fi se so elomi to ga ha oke aya e wa gba odin e ga rara in tun le mu wa se nkan yen si ta ni ke boya fe fi sawun yen loju kokoro ka won o le ba ma se dada in to lo fe fun wa lore alijanna in to ju ori ni eti ogbori emi kan ororu eri ko ti imagine re awon afa ni to wa je pe ile nla yen ile ologun afa wobe a si ma bi be si ri sugba gbo pe won ti fi awon nkan to ju ori ni laye ni ti ba se be eyin ni e fa won si olore kan teni kan ko ni bo mo ko fira le tolorun bo fi pamo to pe laarin wa tolorun ni se olore yan wa ki se tete da ko ni regun le lori ke abi te ti omo ka awon laji ben si wa koda jeta won si dayan meje lohun ti an follow wo se rara laarin wa to wa to do eleke je eleke fa eleke je lokan ba wa rajulun anabi la to man yen kan dhakara allah khaliyan ona ti olorun lo nikan nipa sofo orunun po olorun to da samo to dale fafadrat aina oju bere si ni damije lo bere si ni sokan okan ro to lohun lo lo mi ba jade akoko omi to jade loju re ina yen oju yen ti de wo fun kini oju bakana la jogran kama abe buju olohun ni o wa lojo ti o ni si buji ma aya fun buji re eja wa wo se to lohun la sokan si lo ni te o musumi ka ti ti ba yilele tin sokun ki se pe nitori pe iran bo mo lowo ki se pe nitori pe owo iya tolorun fi je awon to lo lo wa bu ekun rara o eleyi ti e to wa se kun oju aye laarin wa to ba to do ibi to ti ni re ni re o okan ro ni boyo kan ni wo ke ah o si dun mi tin ba na bi laye o wa bu ekun so anabi le n ba se nke ninu awon meje ti o wa labe buji olorun nijo ti o ni si buji afi buji re o ni o wa e je wa gbiyanju awon mejeje kamuse oni ni ramadan di 19 ola oni yoku 20 mewa agbeyin to wa yi e je ka lekun ni se olore inu se ta le se nbe o na ni al-i'tikaf ise atipo ka wole fọlọrun ni mewa agbeyin to je pe to ba wuwa a le lo lale ola tin se on the 20 leyin gba ta ba ki mangribi tan a le kori maslasi ka lo wo ti ka tabi aro monday tin se on the 21 a le wo le leyin alfajar iduro kanu maslasi ki se ma si meta nikan o a le se ni maslasi mi to je pe dota lo fun itikaf oba kojo jimasinu a lo sinu maslasi jamiu ti won ti ki jima ti oba ti ko sinu maslasi lati se eye waluwa o nta won yan so esin da loni o lo ra luwa o a waluwa ko se leyun na esin wa o ewu nkan ngba ba ri en ti nle poster fun lalatul qadri e abi ni pe si wo ti mo jo lalatul qadri ni so lo n fi meni kankan ni anabi gelo won mo oyo to wa peyan o wa ki pastor ko wa se lecture
awon elomi be ri poster mi ni se elomi umura bi onifa yo ko kini korun ko gbogbo e lawon jo nse so gbogbo ru awon rori bayi irori buku ni o etikafu a ma fi wole folo kira ma se nbe a ma tilawa qur'an a ma kar hadisi a ma se na fila a ma sazikar inta ti ma ni na zikar a ma billo a ma opportunity ye se watilul qur'an wasabbihi mujtahida fa innahu sharu tasbihi wa qur'ani fa innahu sharu tasbihi wa qur'ani ama ka qur'an ninu tika e ma ja tonu itikafu wa si itin kam ile onje to de ku nje nikan ejo elejo rara ama sinafila ama belon eye jade ni itikafu afia awon laluri lo le gbe yan jade laluri ko se ma se bi iwe afia iwe ko si toilet ya ko si bathroom ninu masalasi bi ile kefa lo wa ta ti ri lo we nbe a bo ile kefa le lo afẹ se gbanse ko si bathroom ninu ma le toilet nbe a bo si bi le kefa lo to je pe throw away na ni a wa nu gbo ti a ti lo si afẹ jeun ko so je nto si alibota sugbon nikan ku fun mi mo fe lo be islam ni rara o gbodo lo aya fi to ya poku yen sa so le pe tin ba ku tan lagbaja ni ko se mi o nikan le yen fi ni lo ai ka bota ni ti ka fu poki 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 a de so fa pe ko si master city a ti le se gbogbo master city pata la ti le se awon odo kan o dide won ma ni ara o to ba ti se ni palestine tabi ko se ni arom tabi ko se ni kudus madina o se ti ka fu won ni tori hadith udhaifa ibn al-yaman to so ipa na mi so pe la ti ka fa illa fil masajid thalatha e gbodo se ati po ke le se ti ka aya fa maslasi meta maka madina ati kudus hadith yen o fe se mule anabi o so ba sallallahu alaihi wasallam kini ta fi so be udhaifa to gba hadith wa o lo ki abdul ibn mas'ud ni o wa ra hun yen no maslasi ti an se ti ka nigba abdul ibn mas'ud wa sin bo wa ya mo ti ara hun yen ka ti akura awon jo be be awon o ti e mo wi pe anabi so pe ko si itikaf ayafi ni maslasi meta abdul ibn mas'ud ni la'allahum dakaru fa nasita awon ran ti pa anabi o so be iwo lo gbagbe wa so bu awon correct wa tata iwo lo si mistake awon fa ni ka ti wa gba padi si yen na to fese mo le ituma re konu ituma re na ni pe lati ka fa afdol ko si itikaf kan tabi khairun to lore to itabasi ni kudus palestine kudus madina makka ki wa si itikaf ni kan gbogbo ojo se ta ba se laye ni aye yen afa ni kinika wa illa falat fadlu li turbi wa ma fadlu li arijai illa rijaluha oyin ni mo ba be mu en ke en seri ilo yato ayo yato en ta fojo bo so ni pe ko so la le adugbo kan lori adugbo kan awon ti ba n gbe ni o mo determine so en ti ba n gbe na o le sharafa makan aye na ale sharafa yen awon aye fun ro oba to da wa lo ti so di aye mi mo lati bo ti da sama ati le kullu limada ini wa injallati mahasinu laisa ti bi makata imana wa ijilala laisa ti bi makata imana kosibi ole fi wema kala ile kosibi ole fi wema dina la ile koda anabi ni se ri makati madina oda gege bi iho ejoni o b
bejo ba lo to lo to lo to bo yo pada sinu ile re be na ni islam anabi ni makka ti madina ni ile islam bo se ri o baje to lagbaye bo se ri o baje to saudi e le fi webo mi o laisa ti bi ma kata imana wa ijilala laisa ti bi ma kata imana wa ijilala makka madina palestine ba kirun be ko si ran ta le kin bo mi ti lada re le to alhamdulillah awon yen ti wa nbe bayi ile se wa almaruf oluyole aja umra awon to ni umra won ti gbere lana an ba jimi won lo ni arola lati lo gba last 10 days of ramadan ni haram so ki wa se pa wa mo fi dale ru ke hen se ri won ti ni ko si ti kapu bi wa se ta n lo igboro si bo mi rara o iwo to ba le get ticket ko ri ona won to ba le get ticket se itikafu re ni ibi to ba ko mo so afin woju ile olodun ni ninu ba se mo lu mewa gbeyinu anabi wa sallallahu alaihi wasallam to ba ti di mewa gbeyin bayi za shadda mi zarahu yo to soko to resan wa ahya laylahu yo ma ji gugu ara ile ati yawo atomo keji won tele abia yo ma yo oru re ko ni fi sunma wa ayqadu ahlahu anabi wa bere si ni ma ji awon ara ile ati yawo atomo ko ya kaluko mo sun tori ki la fi se wa lawon le idrak laylatil qadr kaniba se ko nge oru abi yi to de pe en to ba nu kadara re yi pe yo se ko nge re to ba se ko nge re o ti se ko nge yonu Allahu akbar o to kadara kankan yan sugbon eni ti o se ko nge re oba to da wa ma so in ta fa nbe ni ke mewa gbeyin a fe se ko nge lati lo qadr komo fu waru ta le ko ni be lohun lori oro gbesi aye wa kono bali kola ko sa na ni kokan wa mewa ta fe bo si olohun anu re to fe mo so kale bayi olohun so le wa lori ibi agbara wa nu ramadan na ni bi mewa gbe yi mo yo wa ko nbi anu re o bola do kan so re bola gbolo la ilaha illallah hada wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi ayat wa sallama tasliman katira Ramadan mewa eyi to koja Ramadan mewa eyi to koja Adupa fala poshoju wa Adupa fala poshoju wa Ramadan mewa elekeji Ramadan mewa elekeji Abebe ni je poshoju Alhamdulillah rabbil alamin kuni jibala lere tunyeto wa albasira awati ajamwete wa seju urani afa wa yusuf adedun ya janasi ajawambini awan sasu ati wanti mba aso ya taro wana ni alaji shulayman buni ibrahim abi ibrahim esauke tabani ibele kabike jiti afa bimwale nyeto ale kuansire rabani soroti ya ngu ni abe screen wai 09058422793 kagbole kan si 09058422793 olidade to na ni afari diwan loy muhammad jami aka majobaje oni wa ka sunna ikwaritun di daje ola pelu ase olon assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh